agbe oga ni aro yi nitori ipo dara o seun lopolopo anu re duro lai lai anyan olorun to dara ni ipo itedo oba ti gbogbo orile ede n wa riri labere asoro ori fi asoro kolu asoro gba lori olori aye onikan da se ijoba titobi ninu ola nla ite idajo arogosogo ọba ti n gbe ibi mimọ ọba ti n jẹ mimọ ti n sọ mimọ ti n ṣe mimọ ọba ti gbogbo awọn angẹli ti wọn wa riri niwaju rẹ titobi ni ọlọrun to ga ju aye lọ alagbara ninu awọn ọrun agbe ọga nitori ipo ṣaanu fun wa ni aro yi o fi anu ka wa mu awọn alaye ọlọrun isreli o ṣe oluwa gba ọpẹ wa baba ayeraye o ṣe oluwa gba ẹyin wa gbogbo ẹṣẹ oluwa faanu dariji ade siwaju rẹ ni aro yi ni orukọ jesu oluwa darapọ wa ọhun anu lọwọlọwọ o ya ma ṣi fun wa a o ma gbe ọga àwa kọ́ láti ké lábẹ́ ọ̀run tó ti ọ̀run àánú bóyá máa ṣe ní orúkọ jésù agbára tí mú ní rìn jìnnà agbára tí mú ní mú ìran ògùnṣe agbára yìí ní àbèrè fún ní orúkọ jésù olúwa gbé wọn wá jésù kristi olúwa wá ẹ jẹ́ ká gbọ́n ọkọ wá sókè sí ọlọ́run ẹ jẹ́ ká fẹ̀sẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wá ipò olúwa ò ṣe nítorí wípé ó ṣàánú fún mi ó fi àánú kà mí mọ́ àwọn àlàyé láti wà ní iwájú rẹ ní àárọ yìí olúwa ó ṣe ìwọ ọlọrun tó ń pa gbogbo ènìyàn kú ní alẹ tó ń jí wá sí mọlẹ àárọ ọjọ kejì olúwa ó ṣe nítorí ipò jẹ kí n rí àánú gbà láti wà láàrin àwọn àlàyé àánú ni mo rí gbà kì í ṣe nípa ipá kì í ṣe nípa agbára bẹẹ kì í ṣe nípa mímọ ọṣẹ mi àti ẹyin ẹ jẹ ká gbọn ọpẹ wá sókè sí ọlọrun kábẹsì dúpẹ lọwọ ọlọrun wa àdúrà ọpẹ lé orúkọ jésù kristi ti násárẹtì o ṣeun lọpọlọpọ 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 bàbá ọlọpọ òre o mà ṣeun lọpọlọpọ bàbá ayérayé o ṣe àdúgbà gbé ọgá fìyí fún orúkọ rẹ nítorí mo fi àánú ká wa mọ àwọn àlàyé ní àárọ yìí kì í ṣe nípa ipá tàbí agbára wa o ṣùgbọn ẹ jẹ jésù ló ràn wá lọ́wọ́ dòní a gbé orúkọ mímọ́ rẹ ga ọṣẹ ọlọ́run wa nítorí ipa tó wà láàrin àwọn àlàyé láti mọ ọjọ́ kẹrin nínú oṣù kínní ọdún 2021 kì í ṣe nípa ọgbọ́n orí wa kì í ṣe ìwà mímọ́ wa kì í ṣe àdúrà tí a mọ̀ gbà kì í ṣe àwẹ̀ wa ṣùgbọ́n a rí àánú gbà níwájú rẹ arúgbó ọjọ́ ọṣẹ o ọlọ́run ọṣẹ olúwa gba ọpẹ wa olúwa gba ẹ̀yìn wa olúwa gba ọpẹ wa olúwa gba ẹ̀yìn wa òótọ́ láti máa yìn òótọ́ láti máa gbéga òótọ́ láti máa yín jésù òun lọ bá àlàáfíà ọlọ́run tó ń gbẹ̀bí gíga ọṣẹ adarí gbogbo ògo sí ọ àwa sọ wípé ọṣẹ olúwa ọṣẹ o àwa sọ wípé ọṣẹ ọlọ́run ẹlẹ́dá wa o àwa sọ wípé ọṣẹ o ọlọ́run gbogbo ayé adúpẹ́ ọṣẹ ọlọ́run ìsírẹ́lì ọṣẹ arúgbó ìgbani ọṣẹ ọba àwọn ọba ọṣẹ olúwa àwọn olúwa ọṣẹ ọlọ́run àwọn ọlọ́run ọṣẹ pọpẹ́ àti ìyìn wa jésù kristi olúwa wa ẹja jẹ́ wẹ́ṣẹ̀ wa fún ọlọ́run ọlọ́run ní gbogbo ọ̀nà tí mo ti gbàṣẹ sí ọ fàánú dáríjì mi ní gbogbo ọ̀nà tí mo ti gbà kọjá yìí mi fàánú dáríjì mi ẹ̀ṣẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu mi nípa ìwò ojú mi nípa èrò ọkàn mi nípa ìhùwàsí mi ẹ̀ṣẹ̀ mi sí gbogbo tí wọ ọlọ́run dá tí ó mí àti tí ò mí ọlọ́run jọ mo bẹ̀ ọ́ fi àánú dáríjì mi kí n lè rí àánú gbà níwájú rẹ ní àárọ̀ yìí olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mi ó yẹ àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì ọlọ́run wa bẹ̀ ọ́ olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì ní gbogbo ọ̀nà tí a ti gbàṣẹ sí ọ ní gbogbo ọ̀nà tí a ti gbà kọjá yìí wa ní orúkọ jésù olùgbàlà olúwa fàánú dáríjì ẹ̀ṣẹ̀ wa nípa ọ̀rọ̀ ẹnu wa ẹ̀ṣẹ̀ wa nípa ẹ̀rọ ọkàn wa ẹ̀ṣẹ̀ wa nípa ìhùwàsí wa olúwa fàánú dáríjì ẹ̀ṣẹ̀ kọjá yìí wa gbogbo olúwa fàánú dáríjì ẹ̀ṣẹ̀ àìgbà ọgbọ́n tó ní orúkọ jésù
ẹṣà ìwà sọ̀rọ̀ rẹ, ẹṣà ìka bíbélì, ẹṣà ìgbà àdúrà, ẹṣà ìfẹ́ ara wa fún àwẹ̀, ẹṣà ìbèrè ẹ̀mí mímọ́, ẹṣẹ̀ gbogbo tí a ti ṣẹ̀, èyí tí a ṣe gan tí a mọ̀ ní bí ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n tó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú rẹ, arúgbó ọjọ́ fi àánú dáríjì, ẹ̀mí àwọn wòlíì fi àánú dáríjì, arúgbó ìgbani fi àánú dáríjì, bàbá fẹsẹ̀ jíwá o, gbàdúrà wa gòkè, bàbá fẹsẹ̀ jíwá. Gbàdúrà wa gòkè, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì, Jésù Kristì, Olúwa wa, Jésù Olúwa wa, ẹ̀jẹ̀ sọ fún Ọlọ́run, Olúwa yà mí sí mímọ́ ní àárọ̀ yìí, Olúwa da ẹ̀jẹ̀ Jésù Kristì lé mi lórí, ẹ̀jẹ̀ Jésù Olùgbàlódé fi sọ mí di mímọ́ ní àárọ̀ yìí, ó yẹ àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, alágbára nínú àwọn ọmọ abẹ́ ọ, Olúwa da ẹ̀jẹ̀ Jésù lé wa lórí. Olúwa fi ẹ̀jẹ̀ Jésù sọ wá ti mímọ́ ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára kó lè pẹ̀lẹ́ wa, kí ó lè bá wa gbé, kí ó lè wọ ẹnu wa, a fẹ́ di mímọ́ ní orúkọ Jésù. Olúwa sọ wá ti mímọ́ nítorí wípé a mọ̀ wípé ẹ̀mí rẹ kì í gbé ní ibi ìdọ̀tí, ẹ̀mí rẹ kì í gbé ní ibi rúdurùdu, a nílò ẹ̀mí mímọ́ rẹ ní àárọ̀ yìí ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa kó lè pín inú wa, a fẹ́ kó sọ wá di mímọ́, arúgbó ọjọ́ sọ wá di mímọ́, Olúwa fi ẹ̀jẹ̀ Jésù Kristì sọ wá di mímọ́. Jésù Kristì Olúwa wa, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún iná. Arúgbó ọjọ́ kí n lè rí ìrìn àjò ọdún yìí láì farapa, kí n lè rí ìrìn àjò ọdún yìí kí n lè mú ìrún ògo ṣẹ, kí ìrìn àjò ọdún yìí lè já sí ìbùkún àti ìrìn ńlá fún mi. Arúgbó ọjọ́ sọ mí di alágbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára, agbára tí yóò mú mi rìn jìnà, agbára tó máa mú mi mú ìrún ògo ṣẹ, agbára yìí ni mo bèrè fún ní àárọ̀ yìí. Olúwa fi kún inú mi, ó yẹ àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, bàbá wa àti Ọlọ́run wa bẹ̀ ọ́, Olúwa kún wa fún ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Olùgbàlà. Agbára ẹ̀mí mímọ́ rẹ, Olúwa fi kún inú wa, ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára, agbára tí mú ni rìn jìnà, agbára tí mú ni mú ìrún ògo ṣẹ ní orúkọ Jésù Olùgbàlà, agbára tí ò ṣe dá dúró ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, agbára yìí ni a bèrè fún, Olúwa fi kún inú wa ní orúkọ Jésù Olùgbàlà, agbára tí ò ṣe bínú sí, agbára, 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 orúkọ Jésù, Olúwa fi kún inú wa, agbára tí ò ṣe gbá lórí, agbára tí ò ṣe yájú sí, agbára tí ò ṣe dè lókè, agbára má fi ìyà jẹ, agbára má fi ibi ṣe, agbára tí ò ṣe fi ré, agbára tí ò ṣe kẹ́gùn fún, agbára tí ò ṣe dádúró, agbára yìí ni a bèrè fún, Olúwa fi kún inú wa ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára, Olúwa fi kún inú wa ní orúkọ Jésù Olùgbàlà, a fẹ́ di alágbára ní orúkọ Jésù, Olúwa fi agbára rẹ kún inú wa, Jésù Kristì Olúwa wa, Jésù Olúwa wa, ẹ jẹ́ béèrè fún agbára Ọlọ́run. Ohun tí a fẹ́ ṣe ní ọ̀sẹ̀ yìí ni eléyìí, ẹ gbọ́ mi, kì í ṣe gbogbo ènìyàn tó ń bẹ̀rẹ̀ eré ló máa ń lè sájá, àwọn kan máa ń sa dí ọ̀nà tó jẹ́ wípé ó máa rẹ̀ wọ́n. Olúwa agbára tí ò fi ní rẹ̀ mí sọ́nà, agbára tí yóò mú mi sa eré ìje mi láì farapa, láì ṣubú, Olúwa gbé wọ̀ mí ní àárọ̀ yìí, agbára Ọlọ́run ni mo bèrè fún ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa fi ẹ̀mí mímọ́ rẹ kún inú mi, Olúwa fi ẹ̀mí mímọ́ rẹ kún inú mi, Olúwa ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára, agbára tí yóò mú mi rìn jìnà, agbára tó máa mú mi rìn mú ìrún ògo ṣẹ, agbára yìí ni mo bèrè fún, agbára tí wọ́n fi sa eré ìje 2021 láì ṣe dádúró, agbára tí wọ́n fi sa eré ìje 2021 láì farapa, agbára tí ó máa mú mi mú ìrún ògo ṣẹ nínú ọdún yìí. Olúwa gbé wọ̀ mí, ó yẹ àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, alágbára nínú àwọn ọ̀run, a bèrè fún agbára rẹ ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa gbé wọ̀ wá ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, agbára Ọlọ́run láti ọ̀run wá ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa fi kún inú wa, agbára tí ó máa mú wa rìn jìnà, agbára tí ó máa mú wa mú ìrún ògo ṣẹ, agbára tí a ó fi mú ìrún ògo ṣẹ, agbára tí ó máa mú wa la ipa láyé ní orúkọ Jésù Olùgbàlà, agbára yìí ni a bèrè fún. Olúwa fi kún inú wa ní orúkọ Jésù Kristì, Olúwa fi kún inú wa, agbára tí ò ṣe dádúró, agbára tí ò ṣe fìyà jẹ, agbára tí ò ṣe gbá lórí ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa gbé wọ̀ wá, agbára tí ò fi ní rẹ̀ wá sọ́nà ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa gbé wọ̀ wá, Jésù Kristì Olúwa wa, Olúwa agbára àgbáyọrí àdúrà, Olúwa gbé wọ̀ mí, agbára àgbà rírí àdúrà, agbára àgbà yọrí àdúrà, Olúwa gbé wọ̀ mí, ó yà àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, agbára àgbà yọrí àdúrà, agbára àgbà rírí àdúrà ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa gbé wọ̀ wá ní orúkọ Jésù Olùgbàlà. Fún wa lẹ̀mí àdúrà, fún wa lágbára ò pápá, fún wa
selewa loju ogun fun wa le mi adura fun wa lagbara o baba fun wa le mi adura o ko ma selewa o loju ogun aruko ojo apere fun agbara re ni aro yi ni oruko Jesu olugbara agbara gba yori adura agbara gba riri adura agbara yi ni apere fun oluwa gbe wo wa ni oruko Jesu olugbara oluwa gbe agbara re wo wa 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 Jesu Christi oluwa wa mo so tele sinu aye gbogbo eyin te share program yi e gbo oluwa olorun awon mogun iro oko ni ase ni oruko Jesu olugbara gbogbo eyin te share program yi ni oruko Jesu Christi ti Nazareth owo agbara ti o se daduro owo agbara olorun ti o se refe owo agbara olorun ti o se yaju si ni oruko Jesu olugbara oya ko darapo mo aye yin gbogbo eyin te share program yi ni oruko oluwa olorun Israeli owo ti fi share ni oruko Jesu oye lo ma fi gba ire oye pariwo oruko Jesu e so fun olorun oluwa agbara ti agbara ile wo fi nile dami duro agbara ti egun ati epe to ja awon akoni ninu ile wa agbara ti o se ni fi dami duro agbara ti agbara to da awon akoni ile wa duro ti o fi nile dami duro agbara yi ni aro yi oluwa fi kun inu mi oya adura ni oruko Jesu Christi ti Nazareth baba ye aye mo pe o agbara ti awon ti to da awon akoni ile wa duro ti o fi nile dami duro oluwa gbe wo mi tokotomo ni aro yi ni oruko Jesu olugbara oluwa gbe wo wa ni aro yi baba mi ati olorun mi agbara agbara ti agbara ile wa ti o fi nile da wa duro agbara ti agbara ilu wo fi nile da wa duro agbara to da awon akoni isaju wa duro ti o fi nile da wa duro agbara yi ni abere fun ni aro yi ni oruko Jesu olugbara oluwa gbe wo wa oluwa gbe wo wa Jesu Christi oluwa wa agbara ti o fi ni re mi si ikorita to ri awon asaju mi si agbara ti o fi ni re mi si ikorita to ri awon akoni ile mi si agbara ti o fi ni re mi agbara ti o fi rin jina agbara ti o fi mi rogo se oluwa gbe wo mi ni aro yi oya adura ni oruko Jesu Christi ti Nazareth baba mi ati olorun mi mo be o agbara ti o fi ni re mi agbara ti o fi ni re awon omo ti iwo olorun fi fun mi atoko ati gbogbo awa altar of prayer members family matters members the dress singers members gbogbo justice okiki Jesu ni apapo oruko Jesu olugbara agbara ti o fi ni re wa ti ikorita to ri awon akoni ile wa si agbara ta o fi ni deru ogonu ni ikorita ti awon akoni ile wa ti deru ogonu agbara yi ni abere fun ni aro yi ni oruko Jesu olugbara oluwa fi kun inu wa aruko ojo fi kun inu wa emi ohun woli fi kun inu wa ni oruko Jesu olugbara oluwa fi agbara re kun inu wa Jesu Christi oluwa wa Jesu oluwa wa ha mommy daddy e pariwo oruko Jesu olorun Israeli agbara ti egun ati epe ile won fi ni dami duro ninu odun 2021 yi agbara ti egun ati epe to ja awon ologun omo ninu ina wa ti o fi ni dami duro oluwa gbe agbara yi wo mi ni aro yi oya adura ni oruko Jesu Christi ti Nazareth baba mi ati olorun mi agbara ti awon agbara ti egun ati epe ti o fi nile da wa duro ni oruko Jesu olugbara oluwa gbe agbara yi wo wa ni oruko Jesu agbara ti egun ati epe to da awon ologun iran wa duro ti o fi nile da wa duro ni oruko Jesu oluwa gbe wo wa baba ye aye gbe wo wa Jesu Christi oluwa wa Jesu oluwa wa hey mommy daddy e pariwo oruko Jesu oluwa agbara re ni mo bere fun agbara ti yo mu mi rin irin ajo 2021 yi lai farapa agbara ti wo fi rin irin ajo odun yi lai so monu agbara ti wo fi rin irin ajo odun yi lai so konu agbara ti wo fi rin irin ajo odun yi lai so ayanu agbara ti wo fi rin irin ajo odun yi lai so ilenu agbara ti wo fi rin irin ajo odun yi lai so alafia agbara ti wo fi rin irin ajo odun yi ti yara mi kankan o fi ni sonu oluwa gbe agbara yi wo mi ni aro yi oya adura ni oruko Jesu Christi ti Nazareti alagbara ninu awon orun agbara ta fi rin irin ajo odun yi ni oruko Jesu olugbara oluwa gbe wo wa agbara olorun ni abere fun agbara re ni abere fun ni aro yi ni oruko Jesu oluwa gbe wo wa agbara olorun ta fi rin irin ajo odun yi lai so monu lai so konu lai so eminu lai so senu lai so lenu ni oruko Jesu oluwa gbe wo wa agbara re ni abere fun ni oruko Jesu olugbara oluwa gbe agbara re wo wa Jesu Christi oluwa wa.
Oh, il y a un sorbipé. Eh, mimi, mon mon fait. Eh, mimi, mon mon fait. Ara, yo, bada, de roupé. Eh, mimi, mon mon fait. Mon fait. Ìmísí ìyá ọkọ̀ inú wọn láti sa eré yẹn dé ibi tó yẹ kí wọ́n sa dé.
ki won tun se gugu awon ti won sa ere won debi to ya ki won sa de ni won ma nri ko se imi ma sa ere ti e lai ri ebu kokan ba mo so tele ni oruko oluwa ninu odun 2021 yi e ni se lasan mi o ni se lasan agbara ti mu ni se aseyori olorun isleji yo gbe wo wa agbara lati rin jina agbara lati rin jina nigba ti a ba soro nipa agbara lati rin jina emi o wa soro nipa ti ara emi soro nipa ti emi ki se gbogbo eniyan to bere ere ti odun ni wo ma ni ori ofe lati rin jina ki se opolopo won ni wo ma ni ori ofe lati sa ere yi debi to ye ki won sade opolopo eniyan wa to je nipa ajo bere ere je ni January 1 o ti re won ko to di January 4 opolopo ti wa ni sare opolopo ti wa ni hospital opolopo ti wa ni bi ti o ye ki won si opolopo ti wa ni mortuary nitori wi pe kini won ni agbara lati rin jina opolopo wa to je wi pe ti won ba sa ere ite ti won nigba to ba de ikorita kan ninu odun ise won le baje ko wa ti wi pe eni tun ti fun yan tele a wa di eni ti won fi fun agbara lati rin jina ni nkan ti a n sise le lori loni praise the mighty Jesus praise the mighty Jesus ohun ti mo n soro nipa re ni aro yi mi o soro nipa ti ara ṣùgbọ́n mo n soro nipa ti emi nitori wipe ti a ba n soro wipe a n sa ere nipa ti emi a o soro nipa wipe a n sa ere ti awon eniyan fi n pa atewo ṣùgbọ́n ohun ti o ba ti aye emi atayi ba mu jade ninu ọdun ni o ma fi han boya ni aseyori ninu ọdun yen boya je akọni alaseyori tabi odikeji nigba ti a ba n soro nipa agbara lati le rin jina opolopo wa to je wipe won bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọdún nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn agbera iṣẹ́ yẹn sáré nígbà tó bá máa fi gbé oṣù bíi mélòó kan iṣẹ́ yẹn máa fàdí nítorí wípé kí ni iṣẹ́ wọn ò ní agbára láti rìn jìnà nígbà tó bá ti di wípé ó bẹ̀rẹ̀ sí san owó fún ènìyàn mẹ́rin mẹ́fà á ti wípé iṣẹ́ yẹn ò ní lọ déédéé mọ́ nítorí wípé iṣẹ́ yẹn ò ní agbára láti rìn jìnà ọ̀pọ̀lọpọ̀ máa wọ ní ìgbéyàwó kì í ṣe gbogbo obìnrin tó wọ ilé ọkọ ló ní agbára láti rìn jìnà ìgbéyàwó míì ó lè má ju ọ̀sẹ̀ àárín àwọn méjèèjì ti máa dàrú ìgbéyàwó míì lè má ju oṣù àárín àwọn méjèèjì ti máa dàrú náà ìbéèrè mi ni wípé ṣé àwọn méjèèjì ò jọ ní ìbádọ́rẹ̀ relationship kó tó di wípé wọ́n ṣe yes I do kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn wọn ò ní agbára láti rìn jìnà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ló wà lónìí tó jẹ́ wípé nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ lórí ọmọ tí wọ́n bá ń san owó school nígbà tí wọ́n bá ń fi aṣọ wọn tí wọ́n bá lọ fi ń ya owó tí wọ́n fi nǹkan ìní wọn tí wọ́n fi ń ya owó nígbà tó bá yẹ kí irú ọmọ bẹ́ẹ̀ kó máa ṣe fún wọn jẹ nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀ ó lè mú ẹ̀mí ìyá yìí lọ ó lè sọ àwọn ọmọ yìí di ọ̀tá sí ìyá yìí kí ló tó ṣẹlẹ̀ ìyá yẹn ó ní agbára ṣùgbọ́n kò ní agbára láti rìn jìnà bíbélì sọ wípé ẹ̀yin ló gba agbára nígbà tí ẹ̀mí mímú bá balẹ̀ yín ó túmọ̀ sí wípé nígbà tí ẹ̀mí mímú bá balẹ̀ wa nígbà yẹn la máa tó gba agbára ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n sa eré ìje wọn lónìí láì ní agbára tí yóò mú wọn rìn jìnà àkàìníyí àwọn ènìyàn ló máa ń rẹ̀ sọ́nà ní ìkòríta tó kù díẹ̀ kí wọ́n débi àṣeyọrí a dẹ̀ déédé sún ọkàn wọn wípé a mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ I am not ready to do this again I am not doing it again a tẹ̀ déédé sún ọkàn wọn nítorí wípé kí ni wọ́n ní agbára nítòótọ́ ṣùgbọ́n wọn ní agbára láti rìn jìnà èrè ìdílé lẹ́yìn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ̀rẹ̀ eré ẹ̀jẹ̀ ọdún kọ́ ni ó máa ń ṣàyọrí nítorí pé wọn ní agbára láti rìn jìnà ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ̀rẹ̀ business kọ́ ló máa ń fi business náà ṣe àṣeyọrí ẹ̀gbọ́n mi kì í ṣe gbogbo àwọn ènìyàn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ iṣẹ́ tí a ń ṣe yìí ni wọ́n ṣì wà ní díẹ̀ lónìí àwọn kan ti pakọ̀ nítorí pé wọn ní
agbara lati rin jina ti mi o ba je iranse olorun ti o ba ni agbara lati rin jina iru ipi eni be a ma wole a ma fati awon ti won pa ni ise o sese ki won fi sile ti ko ri ta ti won ti ba nitori bi pe kire ni toto le ni ipi lori sugbon ko ma ni agbara ti mu aye eni rin jina. Praise the mighty Jesus. Kọlọkọlọ wọ́n súnmọ́ àkùkọ adìyẹ.
kọlọkọlọ súnmọ́ àkùkọ adìyẹ nígbà tó máa fi ọwọ́ kan lórí wípé kì í ṣe iná wípé ẹran ni bí kọlọkọlọ ṣe pàjẹ nìyẹn jẹ́ kí àṣírí ẹ ti agbára ẹ nínú ọdún yìí agbára láti rìn jìnà ní ẹ̀mí àtẹ̀yí nílò nínú ọdún yìí agbára tó tún ní fi lo 2021 bó ṣe lo 2020 agbára tí mú ní mú ìran ògbóṣe agbára yìí tó bá ti ń béèrè fún bá máa jẹ́ kí àṣírí ẹ jẹ́ kó jẹ agbára ẹ má fi àṣírí àwọn ọmọ ẹ hàn fún ẹnikẹ́ni àwọn ọmọ ẹ àwọn ní ọlá ẹ má jẹ́ kí àṣírí ọlá ẹ tú sí ọwọ́ ẹnikẹ́ni máa rántí nígbà gbogbo wípé ọ̀rẹ́ lónìí ó lè di ọ̀tá ní ọ̀la ọ̀rẹ́ lónìí ọ̀rẹ́ kòríkòsù lónìí ó lè di ọ̀tá tí ò ní fẹ́ rí ni sójú ní ọ̀la máa rántí nígbà gbogbo wípé nígbà tó bá ti fi àṣírí ẹ sí inú ẹ nígbà tí àwọn ọ̀rẹ́ bò pè ní ọ̀rẹ́ nígbà tí wọn bá ti mọ nǹkan nípa ẹ ọ̀tá ẹ ò lè mọ nǹkan tí àwọn tó pè ní ọ̀rẹ́ tí wọn bá ti mọ nǹkan nípa ẹ àwọn ọ̀tá wọn ò lè ríbi ti rí ọhún àwọn tó pè ní ọ̀rẹ́ àwọn yìí kan náà ni wọ́n ń tú àṣírí ẹ fún ọ̀tá jẹ́ kí tinú gbénú lọ́dún 2021 jẹ́ kí àṣírí ẹ di agbára ẹnikẹ́ni tó bá máa rìn jìnà láyé kò gbúdọ̀ fi vision àti dream ẹ kò gbúdọ̀ fi bá ẹnikẹ́ni ṣeré nígbà tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ ọkọ mi ti sọ wípé àwọn máa fún mi ní 1.5 million naira tí máa fi bẹ̀rẹ̀ business ẹni tó sọ fún yẹn ṣe ọmọnú ẹ nígbà tó bá wá dìde ogun tí dáàdì yóò ti ẹ̀ wá rí 100,000 débi tó ti máa rí 1.5 million agbọ́dà bí gbéṣẹ́ lọ́kọ̀ ò fẹ́ ṣe ìwọ lógún tó ja ilé yẹn praise the mighty Jesus tí àsìkò bá tó máa pe àdúrà fún wa inú ìwàásù la ṣe wà yìí ẹ jẹ́ kí a mọ̀ kọ̀ọ̀kan wípé tí ẹni tó pè ní ọ̀rẹ́ tí ò bá ti mọ àṣírí ẹsẹ̀ àwọn tí wọ́n ń lépa ẹ wọ̀ ní mọ̀ kọ̀ọ̀kan ohunkóhun tó bá fẹ́ ṣe jẹ́ kí àwọn ènìyàn rí nígbà tó bá ṣe tán gbọ́ mi púpọ̀ nínú àwọn ènìyàn tí wọ́n ń jí ìran rere àti àlárere wọn tí wọn kì í fi rí ṣe mọ́ nítorí bí wọ́n sọ̀rọ̀ jáde ni tó bá máa rìn jìnà sí ẹ o gbúdọ̀ jẹ́ ẹni tó ń pa àṣírí mọ́ nǹkan bí eléyìí dẹ̀ drops mind mi o mo dẹ̀ fẹ́ ṣerú nǹkan báyìí o ẹni tó sọ fún yẹn tóun bá wá ti ní owó láti tètè ṣe ṣáájú ẹ tí wọ́n bá máa padà ṣe ṣùgbọ́n báwọn èèyàn lè máa accept ẹ o awọ́dà bíi pé ṣe ló ń kọ́pì ẹni yẹn láì mọ̀ wípé ẹni yẹn ló jì mọ́ ẹ tí èmi àtẹ̀yìn yóò bá rìn jìnà nínú ọdún ìṣẹ́ a gbúdọ̀ bèrè fún ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára bákan náà a gbúdọ̀ jẹ́ kí àṣírí wa jẹ́ agbára wa jẹ́ kí àwọn ènìyàn rí result yẹn ìyẹn bẹ́ẹ̀ tó bá máa rìn jìnà àtẹ̀mí àtẹ̀yìn tá a bá rìn jìnà nínú ọdún yìí ìgbésẹ̀ kejì ni wípé a gbúdọ̀ jẹ́ aládùúrà tó ń gbé ìgbésẹ̀ tí èmi àtẹ̀yìn yóò bá rìn jìnà nínú ọdún 2021 a gbúdọ̀ jẹ́ ẹni tó ń gba àdúrà pẹ̀lú ìgbésẹ̀ you cannot just sit down in your room kó máa pariwo olúwa bùkún fún mi kó o jẹ́ jòkó sínú ilé ẹ̀rọ without doing anything ọlọ́run fún ẹni ọgbọ́n ó fún ẹni ìmọ̀ fún ẹni òye kò sí kankan tó lè lò fún ju wípé kó o ti máa fi rọjọ́ kó o máa post àwọn nǹkan tí ò ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ ayé ẹ sórí social media listen to me sọrí fóònù ọwọ́ ẹ̀yẹ ó lè lọ àwọn fún ẹ nǹkan tó ń ṣe yẹn ìwé òṣè post jẹ́ kí àwọn ènìyàn mọ nǹkan tó ń ṣe instead tó fi ń sọ̀rọ̀ nípa government kí ló kọ́ ẹ pẹ̀lú federal government jẹ́ kí ti ayé ẹ jẹ́ kó ká ẹ lára kò sí nǹkan tó kọ́ ẹ pẹ̀lú buhari fi buhari sílẹ̀ fi gómìnà state yìí sílẹ̀ gbájú mọ́ ìgbésí ayé ẹ sọ ara ẹ di solution sí orílẹ̀-èdè dúró dé
The Lord has deposited something in you. Ọlọ́run would you fi kankan pamọ si inu e lati gbe aye e soke. Is it you ti fi je ko sise ni wipe, oh, discover ara e, mommy, daddy, auntie, brother, go and discover yourself. There is something within you. Ti awon eniyan duro de to je solution si nkan to se won. Look around you. Kini ko ti o ti awon eniyan niya. Ti awon ijoba o fun won. Ti enikeni o ti fun won. Listen. What is your problem? I want to listen to me. Make yourself the solution. See, because you are winning, baby. Keep on my fuel wall out. Because you are winning, you are winning. Nkan to wa ninu eyin o se kowole. I am telling you. Gbogbo awon to wa ladugbo yin ni won tata ti won ta tomato ti won ta alubosa. Gbogbo papata ni won ni ero. Iwo na tun ma bero ti be si won ta tun ta alubosa. Iwo na tun be si nta ti e. Iwo na tun wa lo gbe ero ti. Igba wo le ni dorogun owo. Igba wo le ni dorogun owo. Gbogbo awon junctions to wa ladugbo yin patapata. You want to enter puff puff, you want to enter bones. You want not to my parents, you want fishing shink. In your kitchen solution. So I like the solution. See how we need for water. Why you guy? Can you go see how we need one lack? See one need. To them, I'm only for water. Go to my cottage and what's Teni yon yon bari jini, kukudo jele ro kukuru. Teni yon yon bari jini la ye, o kukudo jele ro kukuru. O kukudo jele ro kukuru. Tepe kukwe wa ye la ye, ni yon kukudo sink on tole walk. I mean nothing is working in Nigeria. Nothing is working in Nigeria. Mori yon to tepe planting ships, lonta, tofi, shiori yire. Nothing is working in Nigeria. Nothing is working in Nigeria. Mori akaini ya wo yon. To yekbe ishe oko ni won she. Si won ori yon no lola ye. Ki ishe Nigeria. Ili kani won ti yonla. Ere oko won. Nothing is working in Nigeria. You just sit down in your room. Olu wakbe yon. What did you do? Ojibo yon le ti. Listen to me. O she she puje wipe. Ipokan ni solutions mo ton she yon. She don't listen to wipe. O yon discover ala ye. E ni yon topa mani ti no la ye. Koku do jene ro koku. Tẹ́gbẹ́ gbogbo èrò ọkàn kò kọjá àyíká ẹ̀ agbègbè yẹn nìkan. No! Ọlọ́run ti fi ìkọ̀kọ̀ pamọ́ sí inú ẹ tó lè mú ọrìn jìnà. Go and discover yourself. Ọlọ́run ti fún ọ ní orí ọ̀fẹ́ láti kàwé kí ẹgbẹ́ má bàa fi kèké gbogbo ẹ lọ. Ó wá jòkó ní ṣe ọ́fíìsì kan ló ń wá. Listen to me. You won't show me. I want to share my office. I want to come back to that. One need no. To that at time okay. That one. Lots of chat. They keep on low. You won't show me. That one. Take you one feel one. See one pack. Take you one man feel out. Come and feel like my Lord. Don't see it. That solution. There when you don't feel one get it. Osha to kusipe. Wa soku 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 soku. Àtọ́jọ́ tó ti ń sun ikú yẹn kí nìkan tó pápọ̀ láti bà. Àdúrà pẹ̀lú ìgbésẹ̀ ló máa ń mú ènìyàn jìnà. Àdúrà pẹ̀lú ìgbésẹ̀ olóńgbojú ọlọ́run fún ọmọ rere. Òní táìmù fún ọkọ ẹ. Òní táìmù fún rárá. O sì ń wojú ọlọ́run fún ọmọ rere. Ní àsìkò tí ìwọ bá ń ovulate. Ló máa sọ ipò wà nínú píríbírí pé dájì ṣọ́ọ̀ṣì yan píríbírí fún ẹ. Wàá bẹ̀ sí máa kanra mọ́kọ ẹ. Mo wà níwájú Olúwa. Ẹ má fi ọwọ́ kan mi. Torí mímọ́ lolúwa. Àánú yín ṣe mí. Ẹ̀sìmà ẹ kì í ṣe Màríà ìsinsìnyí. Màríà tá a rí ẹ̀ẹ̀kan péré yẹn náà ni. Òun sì níyà Jésù. Tó bí Jésù láìsí ìbálòpọ̀. Mọ́mì mi, tú ìbálòpọ̀ lọ síbi yín. Ẹ má tanra yín. Ẹlẹ́ ń wojú Ọlọ́run fún ìbísí ọmọ rere. Táìmù tó yẹ kí ọkọ yín fọwọ́ kàn yín lẹ́sọ wípé wà níwájú Olúwa. Táìmù tó yẹ kéèyàn àti ọkọ yín kẹjọ ṣe eré ọmọ lẹ́sọ wípé wà níwájú Olúwa. Nínú ọdún 2021 jẹ́ kí àdúrà ọ̀ṣẹ́ fún ọ gbé àdúrà pẹ̀lú ìgbésẹ̀.
To ba ni anything to ye ko se medically, go ahead. Se be igbese. Ma joko si dule ko ma so eku so eku so eku lai si okun to se. Ti eniyan yo ba re jina laye, o be igbese ni. Te ba fe rin, eyan to ba fe rin ni wakati kan. Ko wa joko. Oluwa mo fe rin re. Ah mo de lo se ku bayi o. Olorun mo de lo seko ah Jesus mo de lo seko ko wa be si ma pe Olorun awon baba baba ton ti lo simi wa je ke ti awon eni eleni ma paru wonu sare won Olorun baba lola mo de fe lo seko ah Olorun baba lola mo fe lo seko se ah Olorun an si mo fe lo seko o de joko soju ko won o pe igbese e ma lo seko ngba je ko fe le gbe ngba ti je ko fe le gbe ah Olorun mo de need ise o Olorun o de nwo mi bayi o. O de mo pe mo need ise o. Jehovah mo de need ise o. Nigba to ba ti wa se yen ton. Wa wa ko sa so. Wa be si ma ya oju ni awon anti ti won wa se bi ti e atawon goda te so wi pe jo won wa se. E wa be si ma ya oju le kaakiri. E wa joko. O wa le joko si waju ile boda oni boda yen ti ti di ago meji osun. Oju ole ton ti si ku osun. O wa l'Olorun o gbo ti e. Olorun gbo ti e wo logun ton jare. Tu vas faire balayer, washer, tiens, on est obligé de continuer nous en faire niche. Tiens, our organizations, quand on s'en va, ils ont 23 years experience, 24 years experience. Ils vont avoir des experiences, ils vont connaître les 23 school, atin nous city room, atin nous yare. Eh, oh, tes room, nous c'est comme ils pour les chier. Chez toi, on est couché, yes, yes, malade, ben, ni canini. Oh, chez chez toi, t'as vu, on l'a nous confesse, so, tu relate, ton pork, l'homme est mignon. Thank you, ma. Apani garage offer. Gogidi. Joko sibe oluwa. Nkan bayi ni mo fe o. Dey bise. Temi ateye yo ba reji na onu odun 2021. E ma gbagbe adilu agbara e mi mimo. Ninu Acts chapter 1 verse 8 ti ati soro Olorun ni aro yin. O ni eyin o gbagbara nigba ti emi mo ba bale yin. Wa le se bo ti ye ko se wa le rin koja ibi to ro wi pe o ti eni rin koja abi agbara lo wa ninu emi ateyin ko ta fi joko ba se wa ta fi rin ba se rin o wi keji ni wi pe je ki asiri eje agbara je ki asiri e je ko ti agbara e ye te pe pe asiri awon omo e ti oko e ti aye ye te fun awon eniyan ye ti asiri ise fun awon eniyan listen to me awon eniyan ni interest ninu gbogbo wahala to nse awon eniyan ni interest ninu gbogbo yo lo gbedi ka ofin dikile o lo gbe space o lo se kini kan solution I mean success la awon eniyan ti won ni interest le lori in fact ti asiyori e gan ti o ba tu wa mo yan lori eyan ma wu e bayi ki lo n ba kiri àwọn àgbàlagbà ilẹ̀ yorùbá wọn ní wọn kìí kí aláṣẹ ti kú iṣẹ́ àwọn ọmọ ẹ wọn ní àṣírí lọ́wọ́ ẹnikẹ́ni ọkọ ẹ ò ní àṣírí lọ́wọ́ ẹnikẹ́ni gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ pátápátá làwọn ènìyàn mọ̀ ẹ má gbàgbé tí ọ̀rẹ́ ẹ ò bá ti mọ kankan nípa ẹ ọ̀tá ẹ ò lè mọ kankan nípa ẹ ohun ìkẹta má jẹ aládùúrà lásán jẹ aládùúrà tó ń gbé ìgbésẹ olúwa ṣọjọ ìkúnlẹ mi lọjọ ayọ ìyẹn fún gbogbo àwọn aláboyún olúwa ṣọjọ ìkúnlẹ mi lọjọ ayọ ó wá dé táìmù tó ìtò ń rọ bí ó wá mú díẹ ó pádé ta ló sọ fẹ pẹgbẹ ẹkùn ẹ ló máa gbà jáde ta ló sọ fẹ borí ọmú ẹ lọmọ máa gbà jáde sórí ibi tó pádé yẹn náà ló máa gbà jáde onítorí pé dókítà yẹn jókòrin mìfẹ́kí dókítà yẹn rí òun mi mìfẹ́kí dókítà sórí ó máa padà rí o tó bá ti jẹ́ pé òun ló wà òun kọ́ọ̀lù lọ́jọ́ tó fẹ́ bímọ tó ó máa gbé yẹn kó yá tètè kọpírẹ́tì bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì lónìí ẹ kọpírẹ́tì pẹ̀lú nǹkan tó yẹ kẹ́ kọpírẹ́tì lé lórí èyí tí ò yẹ kẹ́ ṣe lẹ́ ń ṣe olúwa ṣe olúwa ṣe láti ọjọ́ tó ti parí olúwa ṣe kí ni ìgbésẹ̀ tó gbé kí ni ìgbésẹ̀ tó gbé kò sí ìgbésẹ̀ kankan tó gbé ju pé o ṣàgbàdúrà o ń ronú
o sa ngba aduro won ronu o de so efun so fe gbo. Let me quickly tell you this. Sori ronu ati ekun to mo se ki fun yan ni solution ti wo fe yen ki fun yan ni solution ti wo fe yen o le fun yan ni depression. In fact, you meet ti ronu titi to ti ni kini. So o tun mo si wi pe ko si nkan kan ti ronu yen fe fun yan ju pe ko ba lafia wa re je be bi se olorun fun o ni nkan kan se ikoko wa ninu e wa jade solution ni o si sele to sele ni ajika e ma joko soju koko so wi oluwa se oluwa se oluwa se ani fogun owo e yi fogun owo e o le bi aye e dide. Some people just so lazy. Laziness on it, again, you're me, if you're all right. Coffee shake, what do you have? The whole thing, too much like here, you make Kosor of federal government, Kosor of governor, Kosor of Kosuo, you got your ship and right here. Can you tell me, Pelu Puari? Any more, you see them? You belong on a cargo, who was my deep and rich one of each and every one of them. Can you tell me? And you can't get a meeting law. Can the solution sound you for what you did? My brother, there, Joseph, one, you want to go to Mala. They're about to get there, okay, to the right, my back, then you. But they're to my back, then you. You must go to my daddy, who baby. Along to where they get, about a more than anybody. Walk, look, yeah, la, la, see what you're about. Along, Joseph, the solution, so don't she only. Listen to me. Sori nkan kan to ni dani e. Awon eniyan kan ni lu e. O le ti oro sori to ba ta wi ko good ninu wi pe ka mu keke ka ma konkan. Gbogbo nkan to wa sori e ma ko to ba dojo ko adowo fun e. To ba di ojo ko adowo fun e. Eh, oni baba re mi la. Bala. Ola ki ya. O sese ko je wipe Olorun fe mo mo bi o soke lati owo fun ra re ki enikeni ma ba fowo so aya ibi o pe yo pe mi ti ba nse mi o le di nkan to da yi oni apuro mommy mi he is a very stupid man apuro mommy mi ori e o pe bo se lowo to mo bere fun ordinary 500,000 ko le fun mi. Ta lo so fun pe to ba fun e ba je ko mu e lowo Olorun fun re n to oro aye e iwo so wi pe ko le to dada temi ateyin yo ba rin jina nu odun ise adura pelu ibise ma je ni tun penu mo nigba ton lo pe Joseph wa ko ma pon opa mi teni lu nu waju ma je fun isoro mo apara pada sinu bi ton ti mu bo ni. Moi, je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un coronavirus. Je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un homme. Aka iniye ko gidi ko dada lo wa ninu odun 2021 fun je ko ju e la lati ri agbara lati reji ki olorun ko bu si oro re mo bi ta die pari wo ruko jesu alagbara ninu awon orun mo fe reji na mo fe mu iro ogo se ki agbara to da awon isaju mi duro ma bada mi duro oluwa agbara lati reji na oluwa Holy Israel, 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 Holy Israel
ajo pe wa ni oruko Jesu to tun tele wa won 2021 o ya ina ma mu won ni aro yi ni oruko Oluwa Olorun Israeli o ya ina ma mu won ni aro yi Jesu Oluwa wa adura keta leleyi baba mi ati Olorun mi agbara to ma npi irin ajo ogun awon oloko supu ni ni iran wa agbara to ma duro si korita to ye ki awon oloko iran mi ti gba mi eye agbara to ma npi irin ajo ogun awon supu iwo agbara ye ki lo se ni ona mi o ya ina mu o o se adura ni oruko Jesu Kristi ti Nasaret baba mi ati Olorun mi agbara to ma npi irin ajo ogun awon oloko supu ninu iran mi ninu iran kan ti mo ya si ki lo se ni ona mi ki lo se ni ona awon omo mi ati oko o ya ina Olorun ko ma mu yin laro yi Shall it
eni asoju esteri ni afini mommy shale pe modekai ni asoju esteri ni afini she elu ke ti mama ndoke ni she ire ke ti mama nkoja gate ni ti ire ba ma wo si waju oba pelu iwari ni tori o ma wo pe kini won pe mi fun ninu afini tu so wipe modekai di akoni sugbon leyin igba ti amale pariwo niwaju re wipe yi ni eni ti nu obodusi mi pada gbo wipe won su celebrate e o sugbon esteri o je o fan esteri je o ma laindiya alain ni baba sugbon di akoni ni mi ko ni se pelu igbo to bere nitori wipe asiko ati di akoni esteri nitori wipe olorun ti di eru akoni eran won fun asise deba fashiti gbogbo won ti wa ni ajika fashiti none of them to le so fi pe ah olori e jo e tete ti lo da oba lo awon kan ni won so fun ma down ma do oba lo nitori pe olorun ti di eru akoni fun history won ni jabesi won ni yef ni jabesi nitori pe won se kini o bi pelu ibanuje sa olohun ti ewa koni fun jabesi iwo iba je buku mi ni toto ki o si so agbegbe mi ti nla bibeli bi wipe ohun gbogbo ti o bere ni olorun se fun nitori pe olorun ti ewa koni fun mommy mi tati mi olorun gbogbo ti ewa koni ran yin le yin lori ko ni se pelu ipo ti ewa ikono awon sisters mi ninu altar of prayer olohun le se lojumo ko ma gbo ko ni se pelu ipo ti mo wa wala won le se ko ma gbo ko ni se pelu ipo ti mo wa ki anu to wa miri inu ito ni david wa ta fi pe wa le wa joba mu mi jade ninu agiju aye ko do woro oba le mi lori ki jade laarin eniyan lasan kemi na wale wa joba jefta homa le bibeli kan confirm we bi homa gbere obirin jefta ti o ma gbere obirin mommy mi sugbon olorun di eru akoni ran won di le lori jefta ba wa lo si ogun yi iwo lo ja olori wa a fi olorun dura fun o sugbon ma le ni bíbélì pè ní ọmọ àgbèrè obìnrin ṣùgbọ́n nítorí wípé samsoni ó jẹ́ alágbára kò jẹ́ kí tinú gbénú kò mọ̀ wípé àṣírí òun ni agbára òun tẹ̀bọ́sọ̀ ti lè fi abẹ kan orí mi yìí agbára mi lọ nìyẹn wọ́n tú ẹ̀rọ akọni orí ẹ̀ wọ́n tú balẹ̀ wọ́n jẹ́ kó padà rí túùtù nítorí wípé ó kọ̀ láti jẹ́ kí tinú gbénú wá síbí fún gbogbo ọ̀sẹ̀ yìí ni àbájọ ṣe mọ́lẹ̀ tó bá máa rìn jìnà sẹ́ ó gbúdọ̀ jẹ́ samsoni a ń lọ a fẹ́ gbàdúrà yẹn ní ìgbà kan sí bàbá ayérayé di ẹ̀rọ akọni ìran wa fún mi mo fẹ́ mú ìrò ògo ṣe olórun israẹli ẹ̀rọ akọni ìran ọkọ mi dì fún àwọn ọmọ mi mo fẹ́ kí àwọn ọmọ mi la ipa mo fẹ́ kí àwọn ọmọ mi mú ìró ògo ṣe arúgbó ọjọ́ tí ẹ̀rọ akọni ìran wa débi lórí ọ̀ọ́yọ̀ àdúrà ní orúkọ jésù kristi bàbá ayérayé mo bẹ̀ ẹ́ olúwa tí ẹ̀rọ akọni ìran wa débi lórí ẹ̀rọ akọni ìran wa olúwa kì í fún mi ẹ̀rọ akọni ìran wa kì í fún àwọn ọmọ mi mo fẹ́ kẹ́mi àtàwọn ọmọ mi àtọ́kọ́ ó mú ìran ògo ṣe mo fẹ́ kí ọ la ipa láyé bàbá ayérayé o ó yá di ẹrù akọni ìran wa léwa lórí jésù olúwa wa àdúrà kẹjẹ lélẹ́yìí arúgbó ọjọ́ ogun tí ò ṣe fún àwọn akọni ìran mi olúwa jọ ṣe fún mi
ti Samson ba ni ore ofe ru adura yi saba o la se gba tori nkan to ti se ri ni oyi e ti ma ye ki fashiti wa pada wa bayi ko wa wa si ni ru adura bayi mommy mi a shikele danu a so mo nu ni baba yiraye ogun ti o se fun awon akoni ran mi oluwa je ko se fun mommy awon mo yin le so yin di akoni pupo ninu awon biyamo ti won ri ku omo omo to ku mo won yen ni ba so won da akoni aka inije awon iru biyamo be ni won ti gbo so many visions nipa omo ti won gba lowo won bi omo yi poju to nkan kan gbudo se o won te tun ma so fa biyamo mi pe ma fi abe kan won lori omo to so fe pe ko ma fi abe kan lori lo fi n ba won eyan sere lo fi n ba won eyan sere won ti ma mo pe oke e se bi ta won ba ke mole lo ma mo bi ba won fi abe kan lori won ba ilora blade abi scissors won fi re ori omo omo to wa ye ko mu irun oko se a wa be si ma se katikati a ma se dati dati kaakiri nitori bi won ti fun ni ewo oko eje aka inisi awon omo ti eyin abiyamo woyi te fi tafala te fi ba awon eyan sere ore mi ni o ya lo ki fodun aka inisi awon omo yen ni won ti fun lewo ogun won je to ba te de wa ni nkan to le fun mo fodun o se pe ja fun ko pe ko pa pomo fun ko ra ko ki fun to ba lo wo shape ra pepsi shake e dada si apop what is the problem aka inisi awon omo lo je bi won ti so ogonu latari bi won je won dun kaakiri won ti wa die ni kini nkan tomo yo gbodo je omo to lo fi ba awon eyan ta to lo fi ba awon sere ijo mo wi pe eni to mu lo ti yen o ti fi ose omo e o ti fi we fun ma re won ti transfer ogo kan kan to fi we fun ma e to di sinu eru e o ti lo fi we fun ma re tori o mo wi bo lodi fi irawo omo yen arugbe ojo ogun ti o se fun awon ologun iran mi je gbogbo o se fun mi kai gbogbo eyin akobi te wa ninu agbo yi owo yin da oluwa ogun ti o se fun awon akobi ninu iran mi je gbogbo yo pari fun mi ni aro yi ogun ti o se fun awon ologun iran mi ti ki je ki awon ologun original kìí jẹ́ kí àwọn àkọ́bí ọmọ oríjìnà èmi ọmọ rizit ọlọ́run tó fi rọ́mi sáwọn àkọ́bí ní àárọ̀ yìí olúwa ogun tí ò kìí jẹ́ kí àwọn àkọ́bí ìran mi oríjìnà olúwa jẹ́ kí ogun yìí ó ṣiṣẹ́ fún mi ní àárọ̀ yìí ogun tí ò kìí jẹ́ kí ológun ìran mi ó mú ìran ògún ṣe arúgbó ogun jẹ́ kí ogun yìí ó ṣiṣẹ́ fún mi ní àárọ̀ yìí ṣàdúrà ní orúkọ jésù arúgbó ìgbàanì se fun awon ologun awon akoni ni iran mi je ki ogun yi o se fun mi ni aro yi ogun ti o se fun awon akoni ni iran mi je ki ogun yi o se fun mi ati awon omo mi ati oko mi ni aro yi arugbo igbani o je ki ogun yi o se fun wa ni aro yi emi awon wolu yi je ki ogun yi o se fun wa ni aro yi ogun ti o se fun awon akoni iran wa je ki ogun yi o se fun wa ni aro yi olorun israeli ogun ti o se fun awon akobi ninu iran mi ninu iran kan ti mo ya si je ko se fun akobi mi ni oruko oluwa olorun israeli fc bagbara oluwa olorun awon ogun ogun yo se fun ni aro yi ogun ti o se fun awon akobi ninu iran mi ninu iran baba re ogun yi yo se fun o ni oruko oluwa olorun israeli ogun yi ma se fun o jesu kristi olúwa wa mi mo rí ìsìtò ọlọ́run fún mi sáwọn àkọ́bí mo dẹ̀ ń wo táyì ẹ pé orúkọ jésù olúwa níwájú òrìṣà tí wọ́n fi àwọn àkọ́bí ìran mi dá májẹ̀mú sí
wi pe se ni won ma se wi pe won ni si won oluwa je ki ma je mu ajinde yo mi kuro nibe mi o mo reason tolorun fi ran mi sawo akobi ni aro isa olorun ba mi so eleyi ki to kuro nile ohun to ba mi so ni mo sise le lori nibe sugbon bi a se gbadura yi lo fi oro won akobi to fi han ni gbogbo eyin akobi te wa ni bibaye e pe oruko jesu ni waju orisa ti mo fi awon akobi ran mi to ma je mu si eyin te ki se akobi ha e se bi mo to je akobi ni waju orisa ti mo fi awon akobi ran mi to ma je mu si we be won is we be amase we be won is wa ha ma je mu ajinde jesu Jesus, take a
shafuwa ni aroyi. Jeki abo wiko ogun shafuwa. Jesu. Oluwa wa. Awa pade lo shuto mbo. Shubwa ya kompite wale badura. Ni bobo se. Eja sofuru. Oluwa. Altar of prayer. Apa di la rola. Uluwa. Bokbo imo. Buburu ti uru fi yone pa mi. Tuon po joje mo mi lowo. Uluwa. Ojo ma jo para fong ni lori mo. Bebe ni so ibe. Ojo ti ojo fong. Ati uru ti uru fi imo. Mami. Awa ala puru kute man lao she jen ulo man she. Ki lo de ta wala gidi yo ki she. Eti le tu mo la roi. Ah, e pe oruko Jesu. Oluwa gbogbo imo buburu ti o run fi han nipa mi. Oh God. Oluwa lati o ni lojo opodo fun le lori mo. Gbogbo imo buburu ti o run fi han nipa mi. Ojo opodo fun le lori mo. Oh God. Ni oruko Jesu Kristi. Mommy, daddy, I drink one water, you soak it. Oluwa, ami to man farao. Ami to man farao. Ti mo ma fi lu odun mi lofo. Ti mo fi lo osu lofo ti mo fi lo ose lofo ti mi ki fi rire gba lojumo oluwa fi eje jesu pa mi yen re ni aro yi ami to man farao ti ma fi lo ojo mi lofo ti mo fi lo odun osu ose ti ma fi lo ni ofo eje jesu kristi o ya pa mi bi yen re ni aro yi o ya dura ni oruko jesu kristi ti ma sare ti Jesus Christ, gbogbo iṣẹ́ ẹ̀ tó bàjẹ́ àwọn nǹkan sí ẹ̀ tó kú ó ti fìgbà kan bẹ̀rù dùn kan bẹ́ẹ̀
arugbo ojo bo bewo o buburu gbogbo ti mo beru laye mi ma jode ba mi eyan mi ma nberu iku omo to ba pe omo elekan e meji ti o ba gbe a jawo igbe iseju iseju la ma lo toilet igba to mo yen ba ma fi pe so fe pa mi ni ki lo ro ohun o se ro igbe se lo mo si bi fun ti omo eyan mi ba travel to pe lekini ti o gbe to pe lekeji ti o gbe gbogbo family la ma pe mo pe lagbaja ko pe call mi ejo ma ba mi pe igba ti e ba ma fi yo phone no bag o le ba bi 200 missed calls awa o pe ki lo nsele ki leni hero eyan mi to ba n travel a ma be ru accident eyan mi to ba wole losun a ma be ru pe ko ma ro pa digun jale ah ga kon so fa bi amo pe won pomo e lo sile awusa abere dodo woli ni mo be je ba bi gbadura mo mo po lorun gbo ti yin arara won gbudo pe kuro nbe e ibo le wa fe ba kan ni bi ibadan ani bojo ndo gan abaku re ki lo ro so bi pe ku omo o ki se ti gbogbo ọmọ tó ń forúkọ wọn pè mí wọn ní sọnù mọ́ mi lọ́wọ́ olúwa ń búburú gbogbo tí mo bẹ̀rù olúwa má jò dé bá mi gbogbo ń búburú tí mo bẹ̀rù ní ìrìn àjò ayé mi láyé olúwa má jò dé bá mi ó ṣe àdúrà ní orúkọ jésù kristi bábà mi àti ọlọ́run mi mo bẹ̀ ọ́ ó búburú gbogbo tí mo bẹ̀rù láyé olúwa má jò dé bá mi ó búburú gbogbo tí mo bẹ̀rù ní ìrìn àjò ayé mi láyé olúwa má jò dé bá mi ọlọ́run israẹli mo bẹ̀ ọ́ ni ó búburú gbogbo tí èmi àtàwọn ọmọ mi àtọkọ bẹ̀rù láyé olúwa má jò dé bá wa jésù kristi olúwa wa ángẹ́lì gbé dìde fanú sọkalẹ̀ o ẹni ni mo gbé mi gòkè yìí o mo fẹ́ ṣe rere ẹ sọ̀rọ̀ sókè òkè tí bàbá mi kù tó jábọ́ ẹ sọ̀rọ̀ sókè o òkè tí bàbá mi kù tó jábọ́ ọlọ́run òkè táwọn ìṣáájú mi kù tó jábọ́ ẹni ni mo gbé mi gòkè yìí o ángẹ́lì gbé dìde fanú sọkalẹ̀ ẹlẹ́kẹ̀jì ni ẹ ẹni ni mo gbé mi gòkè yìí o mo fẹ́ ṣe rere òkè tí bàbá mi kù tó jábọ́ òkè tí màmá mi gùn tó jábọ́ òkè táwọn ìṣáájú mi gùn tó jábọ́ ẹni ni mo gbé mi gòkè yìí ẹlẹ́kẹta leléyìí ángẹ́lì gbé dìde fanú sọkalẹ̀ ẹni ni mo gbé mi gòkè yìí o mo fẹ́ ṣe rere òkè tí bàbá mi gùn tó jábọ́ òkè tí màmá mi gùn tó jábọ́ ọlọ́run mi tó jábọ́ ẹni ni mo gbé mi gòkè yìí o mo fẹ́ ṣe rere olúwa o rere tí àwọn ìṣáájú mi ṣe ní àṣẹ tì olúwa mú mi ṣàṣeyọrí ẹ ògo tí àwọn ìṣáájú mi ò rí lò olúwa yọ̀ǹda ẹ̀ fún mi ògo ibi òkè táwọn ìṣáájú mi ò rí lò arúgbó ọjọ́ yọ̀ǹda ẹ̀ fún mi ó yá àdúrà ní orúkọ jésù bàbá yára yá bẹ̀ ọ́ òkè ìgbẹ́gà òkè rere tí àwọn ìṣáájú wọn ò rí gùn tí wọ́n gùn lágùntì arúgbó ọjọ́ pé wá gùn wọ́n rere tí àwọn ìṣáájú wọn ò rí ṣe ní àṣeyọrí arúgbó ọjọ́ mú wa ṣe jésù kristi olúwa wa ní ìkòríta tó rí àwọn ìṣáájú mi sí olúwa gbé mi fò kọjá ibẹ̀ mo wà ní kejì ní on first àwọn ẹyẹ méjì kan wá bà
síbi tí mo jòkó sígbà tó parí general program mi ṣe máa rẹ́yẹ ṣùgbọ́n ẹ̀mí ọlọ́run wá ní pé kí n máa wò wọ́n wọ́n kọ́kọ́ bà nígbà tó fẹ́ rìn síwájú àwọn òrìn bí adìyẹ ṣe ń rìn àwọn òrìn bí adìyẹ ṣe ń rìn wọ́n tọ́ síwájú mo fẹ́ gbójú ẹ̀mí ọlọ́run ni pé kí n padà wò wọ́n wọ́n tọ́ síwájú ẹ̀mí ọlọ́run wá ní pé kí ni nǹkan tí mo notice láàrin ẹyẹ yìí àti adìyẹ máa pe àwọn eléyìí ń tọ ṣùgbọ́n adìyẹ ń rìn ó wá ní ó dá wípé ní ti rírìn ní ti gbígbéra pé ta ni ìrìn máa ń yá nínú wọn máa ní àwọn ẹyẹ yìí ni alágbára nínú àwọn ọ̀run agbára tí yóò mú kí ìrìn àjò kó yá mi ju àwọn ẹlẹgbẹ́ mi agbára tó máa mú kí ìrìn àjò kó yá mi ju àwọn tó jọ bí wa nínú ìran kan náà agbára tó máa mú kí ìrìn àjò kó yá mi láàrin àwọn ìyàwó ilé ọkọ mi agbára tó máa mú kí ìrìn àjò kó yá àwọn ọmọ mi ọlọ́run ìsírẹ́lì gbé wọ̀ wá ó ṣe àdúrà ní orúkọ jésù kristi agbára tí mú kí ìrìn àjò kó yá ènìyàn olúwa gbé wọ̀ ẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ wọn gbé wọ̀ wá ní orúkọ jésù olùgbàlà jésù olúwa wa jésù olúwa wa a máa ń kọrin yìí nínú command mọ́ ní pàṣẹ fún òwúrọ̀ ọlọ́run mi ọlọ́run mi tinú tinú ni kí o fi ràn mí lọ́wọ́ bẹ́ẹ̀ni ṣe pẹ́ kí ọlọ́run mi lẹ́lẹ́kẹ́jì o ọlọ́run mi bàbá o ọlọ́run mi mọ̀ ń bẹ̀ ọ́ tinú tinú ni kí o fi ràn mí lọ́wọ́ bẹ́ẹ̀ni ṣe pẹ́ kí ọlọ́run mi lọ́wọ́kẹ́ ní ìgbà kẹta ọlọ́run mi arúgbó ọjọ́ ọlọ́run mi mọ̀ ń bẹ̀ ọ́ tinú tinú ni kí o fi ràn mí lọ́wọ́ bẹ́ẹ̀ni ṣe pẹ́ kí ọlọ́run mi àmì ńlá méje àmì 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 ní orúkọ jésù ọlọ́run fi tinútinú ràn mí lọ́wọ́ olúwa yọnu sí mi ó ṣe àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì arúgbó ọjọ́ fi tinútinú ràn mí lọ́wọ́ olúwa fi tinútinú ràn mí lọ́wọ́ olúwa yọnu sí mi arúgbó ọjọ́ fi tinútinú ràn àwọn ọmọ tí o fi fún mi lọ́wọ́ olúwa yọnu sí wọn olúwa fi tinútinú ràn wá lọ́wọ́ olúwa yọnu sí wa jésù kristi olúwa wa jésù olúwa wa olúwa jẹ́ kí ọdún yìí sọ mí ju gbogbo ọdún tí mo ti ń lò láyé mi jẹ́ kí ọdún yìí pẹ́ mi ju gbogbo ọdún tí mo ti ń lò láyé ọ̀tá má jòpọ̀ ọdún ìjẹmọ́ mi lọ́wọ́ ayé má jòpọ̀ ọdún ìjẹmọ́ mi lọ́wọ́ jẹ́ kọ́dún ìwọ́ pé mi ju gbogbo ọdún tí mo ti ń lò láyé ó ṣe àdúrà bàbá yára yé abẹ́ ọ́ jẹ́ kí ọdún ìwọ́ pé wa ju gbogbo ọdún tí a ti ń lò láyé bàbá yára yé abẹ́ ọ́ nì ọdún ìjẹ́kúkú wa ju gbogbo ọdún tí a ti ń lò láyé ọ̀tá bá jọpọ̀ ọdún ìjẹmọ̀ wà lọ́wọ́ jésù kristi olúwa wa olúwa gbé mi ṣe pẹ̀ kí olóore aláàánú àti olùrànlọ́wọ́ mi jẹ́ kí wọ́n dá mi mọ̀ bí ẹni tí o rán wọn sí jẹ́ kí wọ́n fi rí ọwọ́ wọn jíṣẹ́ fún mi ó ṣe àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì bàbá ayérayé abẹ́ wọn olúwa gbé wa ṣe pẹ̀ kí olóore aláàánú àti olùrànlọ́wọ́ wa jẹ́ kí wọ́n dá wa mọ̀ bí ẹni tí o rán wọn sí
ṣe fún wa Jesu Christi Oluwa wa e je ma binu leyin adura yo padura kan ti mo fe pe mo mi ale badura si omi wa Oluwa je ki o bu ṣe fún olore mi ebi Olorun lo ni ki pe emi Olorun lo ni ki pe adura yin Oluwa je ki o bu ṣe fún olore mi ko le riran ri mi lati se mi lore je ki o bu ṣe fún olore mi je ki o bu ṣe fún Alaanu mi ko le riran ri mi ṣe lore ko le ti ṣe ire owo e fun mi je ki o bu ṣe fún olore mi o ṣe adura ni orukọ Jesu Christi awọn agbara ninu awọn orumọ pe o je ki o bu ṣe fún awọn olore mi je ki o bu ṣe fún awọn olore mi olore awọn ọmọ mi olore ọkọ mi je ki o bu ṣe fún wọn je ki o bu ṣe fún olore ipe mi je ki o bu ṣe fún olore wa ni ọwọ Ọlọrun mi mo pe ọ ki wọn le ri wa ṣe lore ki wọn le ri ran ri wa ṣe lore ki ọkan wọn le balẹ lati ṣe wa lore lati ti ṣe ire ọwọ wọn fún wa Ọlọrun Israeli mo pe ọ ni je ki o bu ṣe fún awọn olore wa Jesu Christi Oluwa wa Ọlọrun ma jẹ faye yi ba awọn omi jẹ ma jẹ n jẹ ọmọ alailere fun nibi ti mo ku si Oluwa tun mi ṣe arúgbó tó wó mi kalẹ̀ kó tú mi mọ́ ó ṣe àdúrà ní orúkọ Jésù Kristì alágbára nínú àwọn ọ̀run Amen.
Jésus. Ami Jésus Christ. Ami Jésus. Ami Jésus Christ. Ami Jésus Christ. Jesus.
Jesu. Jesu. Ami Jesu Christi. Ami Jesu Christi. Anu to gbe dafidi jade ninu igbo. To do ro pa de lori. Anu to mu jefta pro la ni awon eniyan ba san to ba mu joba. Loruko Jesu aferi anu ni egba ni anu testeri igba anu ti mo de kai igba. Anu ti Daniel igba mi ti Joseph igba. Oluwa jade anu ni egba. Ami Jesu. Ah!
Gẹ́gẹ́ bí ọmọ tó mú orí, aleluya, lámẹ́sàn-án, sọ́lọ́run wá ó yá òun.